ẹni abẹ́ la máa mọ̀ o Káyọ̀dé ọmọ àjàwó tó ń gbọ́. Mo ń gbọ́ yín ọ̀gá mi. alẹ́ èèyàn tá a bá fẹ́ nílé rẹ̀ jìnnà jọjọ nílé Bẹ́ẹ̀ rẹ̀. ni fún àbàdàn kò sí rọ́ńbẹ̀. Ibrahim Ẹyin Ọláwálé Suara ọmọ ọlọ́jọ́. ọmọ wọn nìbàdàn o Ìbàdàn mẹ́sàn-án Ẹyin Ìbàdàn nílé Olúyọ̀lé ẹ̀mọ̀ kúlé ẹ káàbọ̀ Ìbàdàn àjòrò sùn àwọn nu. Ìbàdàn nílé Olúyọ̀lé Ẹ ráwọn ọmọ Ìbàdàn. Cha. ìlú Àjàyí ìlú Ògbó Ẹyin ìlú Ògúnmọ́lá o ìlú látòsà bàbá Ìbàdàn. Ẹyin àgbàlá Ògúnmọ́lá ó ti tó kòkòrò sáré péré àgbàlá ọ̀gá. ìbíkúnlé olójoogo bá fẹ́ lò ní Kò sí Ìlọrin rọ́ńbẹ́. lọ́mọ sọ fọ́ yọ pé ọmọ oníkí ẹ̀yìn gẹ́gẹ́ ẹ̀yin lọ́mọ à ń sún kébí ẹni súnmọ́ Bẹ́ẹ̀ ni máa gbọ́rọ̀ ẹnu èmi o Ìbàdàn tí ìbá ní sọ̀rọ̀ ẹ̀ mú gbogbo òlú orígun mẹ́rin nìlú ní Ìbàdàn ló ní Bẹ́ẹ̀ ni. mẹ́rìndínlógún bàbá yín ẹ Ìbàdàn máa ní gbọ́rọ̀ ẹnu èmi òun ló náà mọ̀ ló tó ọ́ bẹ́ẹ̀ àkóyí. Ìbàdàn mọ́jà ojára àdúgbò ológun ọmọ láti Bẹ́ẹ̀ni. wọ́n ti dé ogun làákò Ìbàdàn. Ìbàdàn òkè ń bá ní sọ̀rẹ́ àìmúni lọ sójú ogun. Bẹ́ẹ̀ni. Ìjàgboro làrùn àwọn Ìbàdàn. Omi ẹlẹ́yẹlé lọ́mọ Máa láyé gbọ́rọ̀ ẹnu wọ̀nyí. èmi. Omi àṣejì rẹ lomi àbúrò wẹ̀ Ìbàdàn. Olówó orí Láti Pátù. Máa mi ìwọ́rọ̀ ọmọ rẹ̀ kọ́kọ́rin lórí. Bétí rẹ̀ bá wá ń já o. Bèrè. A ní bétí rẹ̀ bá ń Èyí já. ò tí ẹ gbọ́dọ̀ jájú òní lòdì jẹ́. Pápá Ee lòlò. bàbá dáadáa. Àwọn ẹni ẹgbẹ́ ń kí ọkọ ọjọ́ bí o wọ́n ní Bàbá àbọ̀ ìsìnkú. Ẹyin wọ́n lò ní gangan ní sọjọ́ òbí rẹ̀ Òní wọ́n lọ́jọ́ ni báwọn bá ti ó sọjọ́ na òbí today náà lọ́jọ́ today. òbí rẹ̀ gẹ́gẹ́ Ẹyin. wọ́n ní kó o pẹ́ láyé kó o rí bá ti ṣe ó yẹ máa dáńsí à. kó o dára láwọ̀ bí o sùn káyé rẹ̀ dára kó sùn wọn kó tó bí o yé Bèrè bàbá mi. wọ́n ní lágbó Olódùmarè ló dáyé lágbó Olódùmarè ọba tó dá gbogbo wa kó wá ní róńgbé sọnù bí o ṣe bí ọmọ Àmì kàmúkàmú. wọ́n ló ti jáwé gbégbé wọ́n ní o máa kó o ráyé gbé Àmì o ti ooo. jáwé tẹ̀tẹ̀ kó o tẹ̀lẹ̀ yípẹ́ o Àmì ẹ̀ púpọ̀. ó ti bá wọn jáwé àìkú Ẹyin lágbo Olódùmarè ọba tó dá gbogbo wa ikú tó yáwó nípa ọmọ tàbí sàṣẹ àmì àṣẹ Èdùmàrè. awo Saoty Barahama Sáùtì nù. máa gbọ́rọ̀ ẹni èmi ló mú ọ̀fẹ́ Ẹnu gbọ́ ọ̀gá mi. mo ti kí ọlọ́dún èyí náà o ìgbà tó bá dìbò yá àmọ́dún mo ní àkíra wa ìran tówó tọmọ a ní a máa kíra wa tẹ̀rín tẹ̀yẹ Bẹ́ẹ̀ ni wọ́n wá lè máa ìyá bí lè rìn pé táwa lè nìyàn sí kí ọkọ ọjọ́ ìlú òta ní kí ọkọ àṣeyẹ. Wọ́n ò gbóhùn erin àwọn ló òwe mẹ́rin ni. jẹ́ àjàlá ìbárí lọ́lá ọ̀mí Ó mọ iyọ̀ wọn ò jíyọ lọ́bẹ̀. ti la lọ. ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété ayakókó nàìjíríà ajímútábà lóògùn. ẹ̀ka ìlà láàtẹ̀ sáàrin ọ̀dà mọ́ńdélé lógun lọ́wọ́ ọmọ Báwo yóò ọ̀gá mi bẹ́ẹ̀ ṣe ń kíra yín dédé lé o. ìwọ ló kàn ó ìwọ lọ́jọ́ mi ò ti kàn. máa lágbo Láìpẹ́ ti wá o. olóòtú sọdún èyí ó ṣe tẹ̀mí owó tọmọ ẹni bá wá lé nígbà rẹ owó ara rẹ síra rẹ. Àmì kàmú. èèyàn tó ní o mọ́ sàmọ́dún kó lóra rẹ̀ ó lọ wà ní kòtò wo. Ẹ I máa wish you long sàmì. life and prosperity ní ti yẹ ní gbogbo Happy birthday o. birthday. Happy birthday o.